Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá, mo kí yín o ní lóko ni o, mo kí gbogbo wa o. Ẹ kú ọ̀rọ̀ ìlú, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ọ̀rọ̀ tí mo fẹ́ fi tó wa létí yìí, ọ̀rọ̀ kékeré kan náà ni àmọ́ ó ṣe pàtàkì. Bí mo ṣe wo ọ̀rọ̀ yẹn tí mo gbọ́ n tí arákùnrin ọmọ yìí, tí ọmọdé yìí tí ó sọ, ẹ wò, orí mi wú, ó dẹ̀ wọ̀ mí lára. Ọ̀rọ̀ yẹn wọ̀ mí ní ara. Ṣọ́rọ̀ mi yẹn, ọ̀rọ̀ yẹn ó wọ̀ mí lára, ó wọ̀ mí ní akíkanjú ara. Mo fẹ́ kí ẹ náà fetí sí. Ọmọ yẹn máa bá wa sọ àwọn ọ̀rọ̀ kan, mo dẹ̀ fẹ́ kí ẹ fetí sí. Èmi gan, ó bẹ̀ mí náà wí o. Mo káwọ́ mi sókè. Ṣé mo pa wá olóòótọ́ là wá wò báyìí, kò sọ̀rọ̀ pé bóyá èmi ò jiyàn. Olóòótọ́ là wá. Amógbédè, wọn ò bí mi lé àmọ́ wọ́n bí èdè yẹn sínú mi. Ṣé mo àwọn ìtàn mi, mo ti ṣe mọ̀ pé mo ṣàlàyé nípa èmi pé èmi kì í ṣe, wọn ò bí mi sílẹ̀ wa lọ́hùn, pé òkè òkun ló bí mi sí. Àmọ́ ìgbà tí mo délé, màmá wọ́n kọ́ mi ní èdè. Màmá púpọ̀, màmá wọ́n ṣe èèyàn pàtàkì gan-an tó yẹ pé àwọn ló kọ́ mi lédè yẹn. Màmá mi náà wà ńbẹ̀. Màmá àti màmá mi, àwọn méjì yẹn wọ́n kọ́ mi. Wọ́n kọ́ mi délédélé. Àmọ́ kíní kan ni èmi wá ṣàkíyèsí lára tèmi. Àwọn ọmọ tèmi, èmi náà wà kọ́ wọn dáadáa o. Ìyẹn ni mo fẹ́ jẹ́wọ́. Ẹ jẹ́ kí tètè yá jẹ́wọ́. Ẹ jẹ́ yá jẹ́wọ́. Àmọ́ a ti rí sí pé àtúnṣe yẹn láti wáyé. Mo dẹ̀ ń gbìyànjú pẹ̀lú àwọn ọmọ mi sìn, wọ́n ti dàgbà. So kì í ṣe pé bóyá, àmọ́ mo ń fi gbogbo àwọn nǹkan báyìí mo ń fi tó wọn létí. Àkódà àwọn gan ń kọ́, wọ́n á bi mí láwọn ìbéèrè kan, màá dẹ̀ ṣàlàyé fún wọn. Màá rí àwọn kankan, màá dẹ̀ ṣàlàyé fún wọn lédè wa. Àmọ́ mo fẹ́ kí gbogbo wa ká gbọ́ ohun tí arákùnrin ọmọ yìí tó sọ. Ọ̀rọ̀ yẹn ó wọ̀ mí ní akíkanjú ara. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ fetí sí. Ẹ̀lẹ́, ẹ̀yin ọmọ Yorùbá, same thing. Ṣó ti yé yín? Mo kàn fẹ́ sọ nǹkan fún yín ni o. Ṣé rí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ kì í sọ Yorùbá. Sorry to say, but shame on you. Like big shame. Kì í ṣe pé I can speak English, and English is not my mother tongue, but I thank God for the gift of life. Like, it's a great gift God gave me, and I appreciate it. To speak this language fluently is a very sweet language. Like, báwo lẹ ṣe ẹ tọmọ yín dàgbà tẹ́ ẹ ní kọ́ ní Yorùbá? Like, ó sound somehow strange. Like, ìjìnlẹ̀ ni, like, is your mother tongue. Ìjìnlẹ̀ ni, èdè màmá yín ni, mother tongue. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn lágbára. Ìmọ̀ wá sọ kíní kan o. Àwọn kan wà ní òkè òkun tí wọ́n ń kọ́ àwọn ọmọ wọn láti kékeré. Àmọ́ àwọn fídíò àwọn bàbá ọkùnrin kan tó ní ọmọ mẹ́ta, ó bí bẹ́tà. Ìjẹ́ bẹ́tà kọ́ ló bí wọn ni, bóyá bẹ́tà ni wọ́n àbí bèjì, àwọn kan bèjì pẹ̀lú kan, bóyá ṣá, ó dà pé bẹ́tà ni wọ́n pàápàá. Ó dẹ̀ ń kọ́ wọn ní èdè yẹn. Kódà máa ń tẹ̀lé ètò yẹn gan. Yoruba Pikin or something. Lọ́dà pé ni ó máa ń. Wọ́n gbìyànjú, mo kí wọn dáadáa. Àmọ́ wa, èmi gan, mò ń kọ́ àwọn ọmọ bí àwọn mi ò kọ́ wọn bó ṣe yẹ kí n kọ́ wọn, mi ò ní purọ́, kò zero mi ò lè purọ́ eléyìí. Àmọ́ sìn, ó ti yé mi náà. Ẹ jẹ́ kó yé gbogbo wa náà, ká gbogbo wa àwa tá wà lókè òkun. Èdè wa ṣe pàtàkì o. Tá bá gbàgbé èdè, bí ìgbà tá gbàgbé orísun wa ni o. Ẹ jẹ́ ká gbìyànjú ká máa sọ dáadáa láàrin ara wa. Torí mo ṣe ní pé kí n fi ọ̀rọ̀ yìí sórí afẹ́fẹ́. Torí nǹkan tí arákùnrin yìí sọ mi báyìí, kò sí àríyànjiyàn nínú ẹ̀. Kò sí nǹkan kan tá lè jiyàn ẹ̀. Mo kàn ní kí n kàn sọ mẹ́nu bà ọ̀rọ̀ yẹn náà ni. Ara tí aláti dáàbòbò ni pé èdè wa ó ṣe pàtàkì. Èdè wa, ìwà wa, àṣà wa, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló máa jẹ́ gbé wa délẹ̀ lérí. Tá bá ń sọ èdè wa, kò sẹ́ni tó lè tà wá. Tá bá ń sọ láàrin ara wa, tó yẹ pé gbogbo àwọn tó bá fẹ́ wá sọ́dọ̀ wa, wọ́n máa láti kọ́ èdè wa láti fi wọnú ìlú wa. Wọ́n máa láti ìṣe wa, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Yorùbá nation á dúró, kò sẹ́ni tó máa dá a dúró. Ṣọ́rọ̀ mi yé yín?
torí náà mo kàn ní kí n fi tó wọ létí ni ẹ ṣeun gan lọ́dún pé Yorùbá nation now Yorùbá nation now Yorùbá nation now ó ti ṣeé ṣe ẹ jẹ́ ká so wọ́pọ̀ mo kí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ lórí adẹ̀ ń ṣe akitiyan púpọ̀ lórí ọ̀rọ̀ ìjàngbara yìí pẹ̀lú àwọn tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn lábẹ́lẹ̀.com àtàwọn ẹ ti mọ bí tí mò ń lọ gbogbo wa la kí o ẹ má jẹ́ ó sú wa ẹ má jẹ́ ó rẹ̀ wá ó ti ṣeé ṣe òmìnira yà á tẹ gbogbo wa lọ́wọ́ lápapọ̀ ẹ jẹ́ ká sowọ́pọ̀ ó ti ṣeé ṣe láṣẹ Èdùmàrè mo kí yín ẹ ń wo Oduduwa TV Radio Citizen wà lórí ẹ̀ ń kí yín ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe sórí Oduduwa TV Radio ẹ ṣeun àtúmọ̀ bá yín sọ̀rọ̀ ẹ ṣeun ó dìgbà kan náà ó dàbọ̀.